mo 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 beyin wa si bi bayi ni ke wa che faji ke wa che faji si mi lorun mo mo pe ti ba ni ka duro si be yen awon mo ta ma se toile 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 adele ti de ah ni gbadu ara wa ko game to ma yo no single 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 no ni oro e te su mi alabi am baba mi yi mo yo lana je je single ko le wa be yin fe ta nsin tu su ara single wa single tu o ma jabo se bi ti mo fun e na lo fi wa je yen game ta ka lo wa e ko ta Ara gbo ewo ya wole ga gbo wa ah o ti ga ju awon de mi e bo we e ku je alaye mi ah ko jo mesa mi fa ke ke re gbo gbe le ta ri yi mo ko yin wa ke wa ti bi mo se dele ba ti mo sun oluwa o bi mo ti la lahun ni mo kon la lagbe loju ala mi owo ti wa nbi ki n go mu apojaka ki wa fi ko ron ni mo se ni ki wa bere pe sowo mi ti dele o o da e gbe jade owo eh wo ki lori omi ni omi ni ah oni lana o sun eh o lala eh o ba ri owo so ori ala to la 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 na yen to sun to rowo yen omi ni nitori wipe game to wa tan bi ko si nkan kan be sori game temi yo yen single 238 o jabo wa labi ore mi mo je ru dede bo ru dede owo ni mo o ti je owo ni mo bi je o re mo bi je o owo re o mo je abi lara owo ti mo fe wa gba owo re o no mi o ri gba a ma da bi ru ni o esi aye nse o emi se wa si bi ba emi fe gbe lo ti i left ti ma be se pelu eto Yeah! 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 Awon egbon meji ni lowo lowo o ko le o han bi da ko le dodo awon meji ko lo toro owo lowo won awon ma pa do fe lo loyin mo fe lo loyin ah olohun oba o ah ire ni yapo o si gaji baje ni yapo baba je bo si wa da je bo se ma dajo to ba joko le ba se ma ka ko le pa jo ni baba je bu ni o mo je ri o awon ma pa do fe lo loyin mo fe lo loyin o de sise mo toro bara kiri Ewo ti ngo. Ayo ti ma tutu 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 ke ma so fofo lo. O wa ku se owo e. Lo ba egbon wa ni o. Mo se yi kombi ko ma yi se ori bo mi. Owo yi wa. Eh. E mu ko si mi lorun. Mo je ri. E mu. Mo je ri. Ah. O wa. O wa. O gun mi. Se ori bo to ko si mo di. A ti se ba. Mori. Iwo ke. Mori. Iwo ke. Lo ba. O wa be. Lo ba. To ba fun e lowo bi gba. Gbọ́n mi bẹ̀ ń bí lóòótọ́. Èmi tí mo bẹ́mi ṣe bẹ́mi yóò ṣe rówó tèmi gbà lọ́wọ́ kò sí wàhálà. Mo ń para mọ́. Bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Wàá mọ̀ ìpínlẹ̀ sí. Ọlọ́ọ̀bá jẹ́ òkú. Ọlọ́ọ̀bá jẹ́ òkú.